sẹ́lí mọ́ snẹ́bọ̀ ní sọ̀wọ́ rice kí ló sí ọ́ ẹsẹ̀ tó wà àjọṣe bí wọ́n sáré ya fi tráfù ní 4.5 million sọ́wọ́ àpọ̀jù ní kíni kan náà ṣé wọ́n ní ìnídé mọ́ nídé láyàtọ̀ láfíà mọ̀ náà káì kì í sàṣe wọ́n láàdì mí kì í sì ṣe pé bọ́yá àwọn èèyàn ìdánwò ojúwe mo ń dáwó kí wọ́n ti ẹ tó fi pè mí ẹsẹ̀ ni mo dákudákudákudákun fún mi lọ́rọ̀ sọ sórí èmi ìgbéraga ni o gbogbo òkè ààrẹ bọ́n fọ tòde géètì náà tí mo ń pè mí di àyùn rẹ pé kí n mọ̀ bọ̀ kí n wá mọ̀ dájọ́ mo ní rárá èyí tí mo bá dájọ́ gan ìṣe downgrading development mo wá ń bọ́ dájọ́ wá ṣe dáadáadáa ṣe dáadáadáa sí kí ló mú ọ sọ́nì ní sanwó yín ni bí n bá dé fún ilówó yín mọ̀nà káì ọwọ́ à ń sọ̀rọ̀ ìtì rẹ wá ń jápọ̀ mọ̀ orí bí rúmà ń palọ̀ ẹ wo mu wèrè bó ṣe bá rin dẹ́kì ìdọ́gba. Yàtọ̀ sẹ́yìn tẹ́ ẹ mọ́ ń kájọra fún ẹran alájẹjọ jáde ọmọ náà oyún tẹ́ ẹ ní ronú kọ̀ọ̀kan torí yín burú bí egun tí ń lé wèrè kí ló wá mú ọ ọwọ́ ń ká kò. Sẹ́dímọ̀ ìyún ni ọmọ sọ mọ́ bẹ̀rẹ̀ wèrè o mọ́ bẹ̀rẹ̀ ní tí ìfi wèrè mi ilẹ̀ mo kàn fi pamọ́ ni o sọmọ pẹ́ntì ọ̀yà wèrè ilé wọ́ ọmọ kòkó ni kò fi wèrè ilé.